Mosumola Alala Moriala Alala Alakola Alala Moji Morilala Alala Mosumola Alala Moriala Alala Alakola Alala Moji Morilala Alala. Orun ni mo sun ode ni mo ri ni oju ala mi ode mu mi lo si inu igbo kijikiji kan o si da mi dubule si abe ewe tutu kan o ni joko simi ara re fi okan re bale nitori bi pe nibi ti iwo wa yi ibi isimi to dara to daju ni emi yo so itan kan fun o itan to n jaran iran ni aye ti iwo ti wa iwo yo gbo itan iwo yo si gbo otito atododo lati inu re o si ri wi pe otito ni mo n so fun o kini ma wa paro fun omo ki lo fe je ki lo fe mu mo ba wo baba ode yi mo ba so wi pe baba ti ba ni mo fe mu mi abi mo ba fe jeun ko so nje kokon bi bayi ko si so mi kokon bi bayi inu gbo kijikiji la wa yi baba na da mi lohun o so wi pe iwo da mi lohun oro ti mo beye lowo re ki lo fe je ki lo fe mu mo ni e je ka fi omi bere na ma mu mi nitori wi pe ofun pe mi irin ajo lati aye lo si oju ala o n se irin ajo kekere o o le dabi wipe iwo sun o diju ni o si bara re loju ala o ti rinrin egberun maili ki o to debe baba e fun mi ni omi e je ki n mu be ni baba naa taka bayi be ni omi de waju mi eru ba mi lopolopo amo kini ma fe se mo gbe omi naa mo si n mu gorun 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 baba naa so wipe kare omo kare mu dada mo momi tan mo gbe ife naa sile baba beere oro re bayi o wipe ologbon lulu omugonjo ologbon lulu omugonjo tani akorin akorin lo je ko je ologbon akorin lo logbon to nlulu akorin lo je ko jo logbon akorin lo logbon to nlulu omugo omugo omugonjo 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 mo te baba lẹnu dúró mo ti baba kini itumọ nkan tẹ n sọ yii ọlọgbọn lulu omugo n jo ọlọgbọn lẹni to yẹ ko maa lulu n de lo n lulu lo si n kọrin baba kini itumọ ọrọ yii ẹ sọ fun mi baba rẹrin o wa pa òwe kan fun mi o ni eṣinṣin to fowo inu ọti ọmùtí ti ṣiṣi iná ò bá ṣe kíá kó tètè fò lọ ọ̀mùtí á mú mọ́tì tí ò sì ní mọ̀lẹ́nu kò sí ohun tó ń da inú láàmú ju ebi lọ tí ọrọ̀ ebi bá ti kúrò ní ìrònú ọmọ ènìyàn ọgbọ́n ìmọ̀ àti òye á tan ìmọ́lẹ̀ sí ọ̀nà rẹ̀ ọgbọ́n ló kọ́lé ọgbọ́n àgọ̀ ló kọ́lé àgọ̀ ìrẹ̀wẹ̀sì ló kọ́lé òṣì bàbá ló ń mọ́mọ wáyé ìyá ni ọlọ́kọ rẹ̀ ọmọ ni àdánwò bàbá àti ìyá ìyá àti bàbá ni àdánwò ọmọ ọgbọ́n tí ó bí ọgbọ́n á bí bí dànù pẹ̀lú ọgbọ́n bẹ́ẹ̀ ni mo dá bàbá lẹ́nu dúró ní bàbá ẹgbọ́ o ẹ kò ń sọ̀rọ̀ bí òwe bí òwe bí òwe ọ̀rọ̀ yín lọ bí òwe ẹ làhàn mí báwo ni ọmọ ṣe jẹ́ àdánwò fún bàbá àtìyá
Baba ti ya jeje adowo fomo. Baba wo mi o re re yin. O so wi pe idi ti omo se je adowo fun baba ti ya. Ohun ni wi pe baba ani ya lo lomo. Iya ani baba lo lomo re. Amo awon mejeji won wa ma wo mo gege bi pe awon ko la won ni baba ma tiraka ni odo titi re lati se iwonba to le se fun omo iya na a tiraka lodo titi re lati se iwonba to le se fun omo na a si ma dagba ti omo na ba wa dagba tan to ba ti o toju bo awa ma wo baba ati ya pe tani ki o ye ki n se fun ju ninu awon mejeji ti won ba fe se dara dara ju fun baba iya o ma pariwo mo lori pe emi mo jiya lori ye emi mo mu e wa saye emi ni iya re emi lo ye ko se ju fun omo wa joko wa wo ayi to to ni o to mo ba wa se dada fun iya baba na tu pe ah iwo mo yi emi mo wa saye mo juse mo juya ni ori iye emi lo ye ko ma toju ju omo na tu joko a tu wo ayi to to ni so are wi pe adanwo ni baba ati ya wa je fun omo yen be ni mo mi ori mi mo ni baba oro le so baba tesiwaju ninu oro re o so wi pe ogbon ori la fi ma mo omo to ma ni lari ai fi se sere lo ma je ka mo omo to ma luwo lowo irewesi lo ma je ki a mo omo ti oro re ku die ka to ngbati baba soro yi tan o ni omo dide je mu e ka kiri ibi ti a wa yi ki n fi awon nkan mire mire ni ran be ni mo dide ba tele baba lo libi ta tin lo awa ja si ilu kan ilu yen o re wa lopolopo awon okunrin to wa ninu ilu yi won ki n woso won ran ewe bi sokoto ohun ni won wo sidi won dirun won de ni irungbo irungbo dudu won n seyan pupa o eyan dudu ni awon na nibi ti mo tin wo rarara ninu ilu ti emi ati baba yi wo be ni omokunrin kan yo si wa mo ba bere ah baba ta tu lele yi be do omokunrin e so onoruko mi ni Takolima ilu yi ohun ni Takolima ilu yi mo ti ah ki lo nje Takolima be ni baba da mi lohun o ni Takolima iyen tumo si wi pe olori ilu yi o je ko ye mi pe arakunrin to wa ba wa yi ohun ni olori ilu na ki ma paro tan yin omokun yi o re wa lopolopo ah o ti re wa ju ko rerin o duro si waju wa o ni ki le fe baba si da arakunrin lohun o so wi pe kini asiri owo Takolima wa da baba lohun pada o so wi pe owo o mo eni eniyan lo mo owo ti owo ba ya sile re je ki owo na mo o nitori wi pe ti owo ba mo o wa ri re wi pe ohun na owo yen nina kuna to ba fe je ki owo mo owo re fi se nkan ti oju re ma ma ri toju re o ba ri owo agbera a si gbabo mi lo opo eyan lo wa ninu aye isale to je wi pe kekere won ni owo ti wa ba won o sere wa sodo won amo won je ki owo mo awon ni fun die yi owo gbera
o si lo ko de pada wa mo owo lo bi idunu lai sowo ko si yi aimoye eniyan lati inu aye isale ni won ti wa owo wa si ibi bayi mo n be lo won nigba kugba ti won ba wa wi pe ki le n fi owo yi se gan nitori wi pe ologbon mo wi pe owo asan ni omugo lo ma teriba fun owo ti o ba sowo lowo eni eniyan a si ma wa owo na loju mejeji amo ti owo ba di owo eni tan owo na a mu banuje wa ibanuje atowo ore meji ni won ore mule si ni won pelu ibi ti owo ba lo ibanuje atele nibi ti takolima ti n soro lo be ni omo kekere kan gun ketekete bo igba ti omo na wa de iwaju wa o bole lori ketekete na be ni emi wa ni ki sare joko die sori e nitori wi pe ese ti n ro mi irin ajo ta rin tabi denu ilu yen o po lopolopo mo ni ki sare fidi he ori ketekete yi boya ti arakunrin yi ba soro tan o ma tesiwaju ninu irin ajo wa bi se omo yen se bole tan ti mo joko si ori ketekete na ni baba ba pariwo bole be ni takolima na so wi pe a ki n se bayi ni bi bayi mo ni e ki n se bawo se bo ti bole mo ni ki sare fidi eni ki ese to n ro mi yi ko lole die ni baba ba so wi pe nkan to ba to fun agba la ma fi n lo agba lo de to si agba nkan to to si omode e ma je ka fi reje gba lowo won e ma je ka fi ojo ori gba lowo won nilu to wa yi nkan to to so omode tomode ni nkan to to si agbalagba tagbalagba ni oro yanju oro owe oro asiri ti won so fun eyi wakati owo yi ohun ni oro agba ti iwo nilo ma se so nkan ti ko ki n se titire di tire nitori wipe egun wa nu gbogbo nkan ti a ba fi ipa gba lowo eni ko n se gbogbo eleda lo ni wa irele awon eda mi wa iwa inu won bi koku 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 ni fun enikeni to ba re won je ti e ba ni ibere lori eto ala e le kan si wa lori awon number yi 090-33-29-9883 090-33-29 Mo sun mo lala alala mo ri ala alala alakola alala mo ji mo ri lala alala.